bọ̀dún bá ti dé kó yá máa dúpẹ́ ní tìyá. bọ̀dún bá ti dé kó yá máa bọ̀dún bá ti dé kó yá máa Àpèkẹ́. bọ̀dún bá ti dé kó yá máa dúpẹ́ ní tìyá. bọ̀dún bá ti dé kó yá máa. ìyá mi Àpèkẹ́ ẹ̀kọ́ ọdún ní ẹ̀sìn ikú àṣeyẹ àṣeyí sàmọ́dún o. àṣàmọ́dún sẹ̀mí lágbára Olódùmarè ọba. ìkònà wá ní kò yín ẹ̀ ní kòkònà. ní fọdún yìí ṣàṣemọ láṣẹ Olódùmarè ọba. àìsàn oníṣẹ́yìn ẹ̀ nílùgbàdì àrùn. ẹ̀kọ́ ọdún ní ẹ̀sìn ikú àṣeyẹ àṣeyí sàmọ́dún. àṣàmọ́dún sẹ̀mí lágbára Olódùmarè ọba tó dá mi. Délé Solú o. Délé Solú mọ̀ọ́dún ni wọ́n mọ koríkì yìí bá bẹ̀ yín. Délé Solú mọ̀ọ́dún ẹlẹ́rìn ìmọ̀ọ́sà tó ti pópó lówé wá. ọmọ ìmọ̀ràn nìkan ọjọ́ bọ̀rọ̀bọ̀rọ̀. ìmọ̀ràn tẹ́nìkan gbà nínú ilé yín lọ́jọ́ ọjọ́ sí asán lọ́jà sí. èyí tẹ́ ẹ bá di ìjọba gígúnnígún nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Délé Solú mọ̀ọ́dún ẹlẹ́rìn ìmọ̀ọ́sà tó ti pópó lówé wá. ẹ̀yin lọ́mọ láláso kèrègbèsò lókè bí àdó dàgbà nínú ilé bàbá tó bí yín lọ́mọ gangan ni. Àpèkẹ́ o. ọjọ́ òwá ní pọ́nì títí tí káfẹ́ rú mọ́lẹ̀. ọjọ́ òní pọ́nì káfàlà pàrókà nínú ilé mọ̀ọ́dún ẹlẹ́rìn ìmọ̀ọ́sà. ọjọ́ òwá ní pọ́nì káfà àbúrò ẹni ṣàyà nínú ilé mọ̀ọ́dún ẹlẹ́rìn ìmọ̀ọ́sà tó ti pópó lówé wá. ẹni ìmọ̀ọ́dún bá fọwọ́ kan bẹ ni ọba lóyún ajẹ́pọ̀mọ́ lọ́tán lára olúwa rẹ̀. ẹni ìmọ̀ọ́dún bá ta lọ́fà bí ọba kú bó bá dọjọ́ alẹ́ irú wọn a máa forí wáwé bí iṣu. ìmọ̀ọ́dún ẹlẹ́rìn ìmọ̀ọ́sà tó ti pópó lówé wá. mọ́mí Àpèkẹ́ ṣe bẹ́yìn ní ń kì í. ẹ̀ẹ̀mẹ́ta ní kíyà dínà lẹ́rìn ní pópó lówé. ọ̀kan yà dínà oko ọ̀kan yà dínà odò. ẹ̀kẹta ló yà dínà nílé àná nínú ilé bàbá tó bí yín lọ́mọ gangan lẹ́mọ̀ọ́dún mọ́ ẹlẹ́rìn ìmọ̀ọ́sà tó ti pópó lówé wá. mọ́mí Àpèkẹ́ o. àsọdúnmọ́dún tẹ̀rí ní sáwà àsọdúnmọ́dún o. àsọ̀rọ̀ mọ́rọ̀ ní sáwà àsọ̀rọ̀ mọ́rọ̀. ẹ ti sọdún eléyìí náà. àjọ péjú ṣe tẹ̀mí tówó tọmọ tàìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. ẹ wá rí bàbá bí yín léèrè pé ta ní kọrin ewì ṣètì ẹ̀yìn Àṣàkẹ́ Alóyin lòun lèmi jẹ́ ọmọ ẹ̀pẹ́ ọmọ Ògúnmọ́dẹ̀dẹ̀.